Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá lénìí. Orúkọ tèmi ò yí padà, Rotimi Daniel sìyẹn náà ni Awikoko Awikaka akíkaka Awikoko lójú ọlọ́rọ̀ tí bàbá ńlá kú bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ni wọ́n fẹ́ fi mí ṣe jọ tó bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ tó yé yín. Tó bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ la gbé dání kí wọ́n mọ̀ fò kí wọ́n mọ̀ nìṣó. Ṣùgbọ́n ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá lọ ẹbọ ẹni wípé èèyàn kan kì í jẹ́ àwádé. Nítorí ìdí èyí ń kọ́ wọ́n ní pẹ́ńtà bá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lérò lọ́rìn. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin in-house family members. Ẹ ti mọ̀ra yín mi tó gbọ́dọ̀ mọ̀ dárúkọ mọ́ torí pé ń ta bá fi pamọ́ ló mọ̀ níyì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ pé òkun fún àwọn atótónu tá àti ẹ̀tún wá ṣe ní èní ó lágbára gan. I appreciate every one of you. I wish I could get the right words to express how I feel. Torí wípé nítòótọ́ there is a friend that sticks closer than a brother than a sister. And that is why tí n bá fẹ́ send message ngbà yẹn máa rí pé tí n bá lo comrade màá tún lo family. When I say that family, it is always from the bottom of my heart because invariably I feel that gbogbo nǹkan tèmi nìkan máa ń forí gbé tẹ́lẹ̀ àwọn messages yẹn tó bá ti pọ̀ jù ngbà mí ó máa affect me. So and to the level to which we have grown to being with one another, I am so happy, I am so blessed. It's a very great privilege having all of you on this side where I can easily throw even the most secretive things and everything tí mo dẹ̀ mọ̀ pé àwọn information yẹn ó save lọ́wọ́ yín. It is a rare opportunity. I appreciate every one of you. Thank you so much. Thank you so much. Mi ní bẹ̀rẹ̀ tó tèmi láì ṣe pé mo dúpẹ́ lọ́wọ́ comrade Ọmọyẹlé Ṣòwòrẹ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ó lágbára. One of the reasons tí mo mọ̀ pé yes, as a politician on one side, but when it comes to pé ká máa jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn táwa náà gbé dání, Comrade Omoyele Showore, I am using this opportunity to appreciate you for the wonderful work you're doing to make sure that the so-called imposed, powerful or privileged elites in the society, irrespective of who the person is, you don't look at Uche's face. Omoyele Showore, we appreciate you on Rotimi Daniel's Foundation. Because when a forum was raised wípé anybody tó bá ti dárúkọ àwọn bàbá ẹ̀ ní Nàìjíríà kí wọ́n máa arrest wọn, you have always been standing your ground. You make sure that you go get justice for such victims. Wọ́n ṣe cyberbullying, defamation of character and everything. Omoyele Showore, you've been doing a wonderful work, and on behalf of all Faja Nation, on behalf of everyone who already knows the truth about these men, most especially on the altars, we're saying thank you to you today. Thank you so much. Àmàṣe lóòrèkóòrè bẹ́ẹ̀ yẹn. Fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ṣì wà ní orí fence, lóòótọ́ inú apá kan lẹ́wà tẹ́lẹ̀ ṣùgbọ́n sìn pẹ̀lú gbogbo awuyewuye tó ń lọ lọ́wọ́ ẹ ti climb sórí fence ń sìn. Àdúrà wa ni wípé ìgò tó wà lórí fẹ́ǹsì yẹn ṣe rántí báwọn bàbá ṣe máa ń ṣe fẹ́ǹsì wọn gbà yẹn tán máa ṣe ìgò lé lórí. Ọlọ́run má jẹ́ kí ìgò yẹn ó bẹ̀ yín lábẹ́ kó tó di pé ẹ máa bọ́ sí sáìdì ibi tó yẹ kẹ́ ẹ wà. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn, àdúrà tá à ń gbà nìyẹn. Fún gbogbo owó ẹ̀yin báyìí náà ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ yín torí wípé ẹ fẹ́ mọ òótọ́ náà lẹ ṣe gun fẹ́ǹsì. Finally, ẹ jẹ́ kí n máa sọ ilé kó tó di pé máa gbé ọpẹ́ mi fún Elédùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé.
ẹ jẹ́ kí n mọ̀ sọ wípé gbogbo ẹ̀yin tí ẹbí yín, ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín jẹ́ victim kan nínú àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé ẹ ṣì wà nínú ìgbèkùn wípé touch not my anointed and do my prophet now. I have this to say to you that you are not helping that person because you will think that that your daughter, that your sister, that your brother, that your husband, that your wife is healed already. But from the experiences I have gathered on this liberation fight, on this movement, I have realized that it is only when that person is given a ground to express himself or herself, that is when the true healing comes, even if nothing happens. Ẹ jẹ́ kí n fi ẹyọ kan ṣe example. Ẹ wo lady tí pastor tó infect with HIV. I listened to one of her voice notes about a day ago, and I feel fulfilled that I could actually be used of Eledumare to create a platform where such people can come and speak. Ẹ mọ̀ kéèyàn máa dúpẹ́ lọ́yẹ̀ kó dẹ̀ bíi pé ó fẹ́ máa sunkún ẹkún ayọ̀ pé so all these years I can actually see that this guy faces the wrath of the law, that I could get justice to the extent that tí wọ́n bá gbé 1 billion fún arákùnrin yìí, tí wọ́n bá gbé 1 billion fún arábìnrin yìí, she was the person that stood her ground pé òun fẹ́ jẹ́ kó lọ face justice ni. Ṣé mọ̀ pé kálẹ́ lòmíì á ní okay uncle Rotimi kí lẹ fẹ́ jẹ́ kí n ṣe ká kúkú sort her out of law, especially torí gbogbo àwọn tó tiẹ̀ tún bẹ̀bẹ̀. But she stood her ground. That means that she has been weeping in her closet that a day will come that she will get justice, and that is what so many people are crying for. So if you as a family member, if you are still saying mi fẹ́ sọ̀rọ̀ torí pé kí wọ́n má bàa ní mo sọ̀rọ̀ kìnìkan, number one, you are not getting the healing that you deserve. Number two, what about the so many potential victims or the ones that are already victimized by this same monster that did that to you? Ẹ jẹ́ kí n fún wa nìkan. Ó ní ẹnìkan tó send voice note sí mi, lóòótọ́ sọ pé kó wà láàrin èmi àtòun, so mi lè gbé voice note yẹn síta. Which other device? Mi ní device kankan, Zimolino. So what am I saying? Ẹ check and sin, sir. So the guy came to me, and actually the sister happens to be an almost victim of Olualo, allegedly. Unfortunately, I cannot play that voice of the voice note in she deep to ní nǹkan tí Olualo fẹ́ ṣe fún àbúrò ẹni allegedly. Mi lè play because ẹni yẹn already láti jáde. If I am able to speak with this guy to please encourage the sister to send a voice note to me, kò need kò dárúkọ rẹ̀, I will use a voice changer and I will post it. Bashimanshi, okay? So Mumbewa, this is the time. Now is the time. And don't ever think that this job we're doing is easy. It's not easy at all. It can only get easier when so many of you can come up and help us with the mindset that we're not trying to bring anybody down. Christians, what we are doing indirectly is even the work of God. We're cleaning the body of Christ. We're washing it clean. Have you been to Jesus for the cleansing power? Okay, have you been to Faja for the cleansing power? Are you washed in the blood of the truth? Are you walking daily by the Faja nation? Are you washed in the blood of the truth? Humanity, yeah. Mo wish you can make keyboard me working while play. That is what we're doing. So if at the end of the day that the body of Christ or all these stories about Jesus, okay, if all these stories happens to be true, you have nothing to lose by even supporting us, because what it means is pastor to one foot or she, they will end up
they will end up enjoying the service in the vineyard. So you have nothing to lose. So we're saying this so that you can encourage your brothers, your sisters who have been victimized, okay, by these people to come out. This is the time. And we're telling you, we're not asking for money to get justice for you. We are the ones paying the legal fees. Have you been victimized? Especially if you have all your if you have all your evidences. Be bold, especially if, let's assume you don't even have the physical evidence. Can you stand in front of the person and say the details of what happened? Just like victim Babe Ezekiah, till tomorrow she's still ready to face Ezekiah and say, "Inte she fún mi lele say mo rántí dáadáa mo mọ̀ ni ẹ̀yin náà dẹ̀ mọ̀." Tó jẹ́ pé tí Babe Ezekiah gan bá fẹ́ ṣe wọ́n ti fún wa ní ideology nǹkan máa fi búra. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé wọ́n ò ṣe. Mo ti ní gẹ àgbàlagbà kan tó sọ pé Ezekiah bá lóhun ò ṣe tí wọ́n hà lẹ́jẹ̀ kó ṣe yìí, okay, ẹ jẹ́ kó lo method láti fi búra. Tó bá dẹ̀ ṣe, at the end of the day, ask for forgiveness of this lady. We are not asking for too much. Ẹ jẹ́ kí n fún wa example. How many of you remember that I post Pastor Kumoluyi sometimes ago pé ẹ jẹ́ fún mi ní contact man yìí. Kí n tó sọ Jack Robinson, contact bàbá ti dórí table mi. Ẹ ló sa ọ báyìí o. Intemi àti wọ́n sọ kíní ti bò báyìí kò lè rí tàmọ́ tó dó bá ti dé kò tó rí tàmọ́. Mo ṣàmọ́ bá ṣe ṣẹ́tù ọ̀rọ̀ yẹn kò dẹ̀ sẹ́ni tó gbọ́ details lẹ́nu mi ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ because tẹ́lẹ̀ bí bá ti mẹ̀ bí ẹ̀ tó bá ti mẹ̀ṣẹ̀ ẹ̀ lẹ́ṣẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ la fi ń ṣe kẹ́ẹ̀dẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ kẹ́ẹ̀ mọ́ ṣe kíni kẹ́ẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Thank you so much Adeyinka Alashaadura. Yes, Baba corporate. Now finally mo ní mo fẹ́ gbé ọpẹ́ mi fún Elédùmarè ọba parí kíní kan porogodo mi àìmóríkì Elédùmarè mi ò kí ń jẹ́ kí n lè kí délédélé ọba tó ti wà káyé tó mọ̀ wà tó wà nígbà táyé wà tí ó mọ̀ sígbà tí kíní kan ò ní dún mọ́ ọba mi gbìngbìn ni kì bá bọ̀ ọ̀rọ̀ tó ń fojoojúmọ́ sọra ẹ̀ lórúkọ tuntun ni àríwá àlà ọ̀bánilálejò mọ́ ọbọ̀ onílé òràn mọ́ ń ṣẹ́ fàyà tí òràn mọ́ ń ṣẹ́ fàyà rọ ni kì í tó bá ti pé di pé ọ̀rọ̀ ogun dé kì í fi tìbọn ṣe kì í fi tàdá ṣe kì í fi tọkọ ṣe agbékújẹ mọ́ ràrùn ni aládé ògo ni aláàánú jùlọ ni Elédùmarè tó ń gbàgbára lọ́wọ́ alágbára tó ń fún àwa aláìlágbára lágbára tó wá ń ti àwọn alágbára lọ́kànrin kése ọba onísùúrù fi sùúrù tán ni Elédùmarè bàbá òkè bàbá lẹ̀ wọ́n ní bí ògbọ̀ tún yọ agbòsí yọ bí ògbòkè ya gbalẹ̀ ńlẹ̀ bí ògbórí omi a sì gbanú omi a sì kọjá lórí ọ̀hún òkè ńláńlá tó ń ti náà mọ̀nàmọ́ná rẹ̀ tẹ́nìkan ò lè dádúró rárá ẹ sọ fún mi ta ló lè dàbí Elédùmarè yìí lójú ogun kò sí tí ìbá ìṣòwò ní irú wa yóò ní mọ́ dún mọ́ ẹ mọ́ bá yin bàbá ẹ gbogbo àwọn tó bá sọ wípé kò sí Ọlọ́run àwọn pásítọ̀ lè ti tì wọ́n ṣùgbọ́n tán bá sọ fún wọn pé kò sí Ọlọ́run bọ̀ lórí péjì Awikoko ó mọ̀ pé Ọlọ́run wà kì í ṣọlọ́run tí wọ́n introduce sí yín Elédùmarè yẹn aláàánú ni tí ó bá jẹ́ àánú ẹ̀ bóyá wọ́n tiẹ̀ ti fẹ́ give up gan lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí jẹ́ ń sọ fún ẹ lẹ́nìí if there is anything whatsoever Nigeria is a case study to show the existence of the Almighty Elédùmarè màá ṣàlàyé ẹ̀ fún yín. If you consider income and expenditure in Nigeria as a family man, as a family woman, as a single father, as a single mother, asọmọléèwé gan fúnra ẹ̀ ìwọ tó jọmọléèwé èèyàn mélòó ni wọ́n pa ní skul lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ṣáwọn tó kú yẹn ṣòro wípé wọ́n dá ẹ̀ṣẹ̀ tu ẹni ní òrà àánú gbà ni ṣùgbọ́n ẹja ṣe báyìí tó bá kọ̀nsídà iye tó ń wọlé tó kọ̀nsídà iye tó ń jáde lápò ẹ̀ ní Nàìjíríà lẹ́ni it is still the biggest mystery. It is still the biggest mystery. Ẹ máa bá ń wárí fọba tótó tí ò bá jẹ́ tẹlẹ́dùmarè yẹn níbo ni irú wa ìfẹ́ wà lẹ́ni. Pàtí ẹ̀ dárúkọ àwọn bàbá ẹ̀ lásán ní tí wọ́n gbé mi tí wọ́n gbé jẹ gan lásán ti tó pààyàn ṣùgbọ́n Ọlọ́run ọba mi sọ pé òun dẹ́ṣẹ̀. The strength of any nation from what so many of us who are Nigerians have seen outside Nigeria, the strength is not in religion. The strength is not in the
domineering God that they are calling on. It is not even in the number of churches, mosques, or Isheshe, wherever that is being set up. It is in the strength of a working constitution, the youth, and how human the golden race. Whitey, thank you so much for that gift. I really appreciate you. Thank you so much. Now look at it this way. If all of the things we are enjoying in this country stand sour, if they happen to be religious like we are in Nigeria, ibo lemi ati e ma wà leni ta lè máa ṣiṣẹ́, ta dẹ̀ lè máa bọ́ ìyá àti bàbá tó jìyà lórí wa. Báwo la ṣe lè bọ́ ẹbí àti ara, especially ẹ̀yin tẹ́ bá ní power and heart for giving, because no matter how much you want to give, if you don't have, you can't give. Unfortunately, so many of us as Nigerians, we are merciful people, we are loving people, we are selfless people. More than often times, baby, religion. So are they originally? This is who we are, or we were in Africa generally. We love giving, we love everything. That is why I say, téèyàn kan bá wá sórí social media lẹ́ni, òun làwọn kan fi ń gbowó lówó. Má gbé bọ̀bọ̀ kan wá sórí live video wa very soon. He is a blind person, but he plays saxophone. Now, a company in coalition with another organization, one organize the competition. When they saw we pay first person, the winner will go home with 1 million. I don't know how long it has happened. What the as I speak now, months or even almost a year, only 500,000, 450,000 not for winner. But boy, anytime we were blind. Anytime the lójú méjì tún fi wọ́n ṣe organization of program, organizing a program. Tún lè fún wọn ní tẹ́ promise wọn, ọlọ́pàá máa bá wa dá sí. Bẹ́ẹ̀ ni òfin máa bá wa dá sí. Because tẹ́ bá ti gba owó yẹn, tẹ́ bá ti ná, èmi ń promise yín pé lọ́gògógógó yín a máa fàjà, a máa pọ̀ lọ́fun yín, ẹ máa pọ̀. Both home and abroad, mo ti get details the company yẹn, mo ti get details àwọn òṣìlòṣì olórí burúkú yẹn, that somebody is blind, ó tún wá ń lo gift to make people happy. They organize the program. 1 million, ó ti win. Ẹ fún ní 1 million ẹ rówó yẹn kó sílẹ̀, and àwọn tẹ́ ẹ jọ ṣe bóyá wọ́n ti fún yín lówó yẹn, ẹ̀yin ò tú síta tó rẹ̀ ti rò pé bóyá wọn ò ní ẹni tó lè bá wọn sọ̀rọ̀ sókè. Awikoko ti dá sí báyìí, ẹyẹlé ló ń bá yín fẹsẹ̀ tọ́ tẹ́lẹ̀, adìẹ ti kẹsẹ̀ bọ̀ báyìí, ewúrẹ́ gan ti ń ṣe wọ́n ti ń ṣe sí. Now what am I saying? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ṣì wà ní ẹ̀yìn àwọn ọrú Táíwò Òjó, Sam Òjó, Ọdẹ́kúnlé Professor and everything, mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín lẹ́ni wípé ẹ wà lára àwọn tó ń ba ayé wa jẹ́ ní Nàìjíríà. I am telling you the truth. Ẹ̀yin náà mọ bí nǹkan ṣe rí nílé. How could you be encouraging irú àwọn people yìí to be buying massive land for prayers? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Germany? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní UK? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Scotland? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní France? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Canada? US wá ń bíbà yìí, ṣé prayer ló ń ṣiṣẹ́? It is not. Ẹ̀yin Muslim, ṣé prayer ló ń ṣiṣẹ́ ní Dubai? Ṣé prayer ló ń ṣiṣẹ́ ní gbogbo ìlú tẹ́ ń lọ as Muslims? Finally, if the government of the day, and this is where it gets so dicey, during the days of Jonathan, maybe the pastors, maybe the Christian body, they were given free hands. They were allowed to do whatever they wanted to do. Bóyá wọ́n tiẹ̀ tún cancel private jet parking fee during the days of Jonathan, and this is one of those things that they used against Jonathan. Buhari dẹ̀ dé,
wọ́n ṣe àwọn nǹkan kan, wọ́n ṣe àwọn adjustment kankan pé ẹni tó bá ti ní private jet gbọ́dọ̀ máa sanwó kíníkan. Ẹ̀yin olórí burúkú pastor tẹ́ mọ̀ pàṣán torí mo ti wà lẹ́rẹ̀ báyìí kẹ́tìrì ọ̀rọ̀ yóò gbójú lásán mọ́. What am I saying? Now Tinubu is there. How many of you saw the video tí mo ṣe fún Tinubu pé Mr. Tinubu ó tiẹ̀ import 2,000 tractors? Adúpẹ́ pé òkun torí wípé ẹ̀yin àgbàlẹ̀ lọ́lẹ́bọ̀lẹ́ sọ wípé tẹ́bí bá ti kúrò nínú iṣẹ́ ti bùṣe. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa power tap. Inú mi dùn pé some people now came to me wọ́n ní wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá táwọn jẹ́ àwọn ń bínú sí mi tẹ́lẹ̀ bó tiẹ̀ jẹ́ pé èmi inú wọn sọ pé òun ò mọ̀dí tóun ṣe ń bínú sí mi ṣùgbọ́n torí òótọ́ tí mo sọ yìí torí àwọn rí fídíòs mi before election tí mo sọ wípé kì í ṣọ̀rọ̀ Tinubu, kì í ṣọ̀rọ̀ Àtíkù, kì í ṣọ̀rọ̀ Peter Obi. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà bẹ àwọn olóṣèlú wa tẹ́ ẹ bá lójú àánú mẹ̀kúnnù ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká change constitution tá a fi ń govern ara wa. Now normally we are not supposed to be thanking Tinubu, but that is where we have found ourselves. Tó jẹ́ wípé tí politician tó jẹ́ pé responsibility in the first place is to create some things in the society. Tí wọ́n bá ti wá ṣe torí wípé ó ti pẹ́ tá ti rí àwọn politicians tó jó lóòótọ́. That is how far we have pushed ourselves. Now finally tí wọ́n bá wá ṣe a máa wá dúpẹ́ a máa káwọ́ sókè ẹ ṣe ní ìlú mi níbi tí ó lè dé tó bá ń drive lórí highway tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ sí ẹ wọ́n máa question ẹni tó gba contract yẹn ẹ̀wọ̀n ló ń lọ insurance dẹ̀ cover ẹ. Unfortunately wọ́n ti wá sọ wá dẹranko pátápátá even in Nigeria, most especially in Nigeria. Ìtorí ẹ̀ ló jẹ́ pé táyé gan bá rọ̀ wá lọ́rùn gbà mí a máa ń feel bákan. Ẹ jẹ́ fún wa l'example. How many of you lẹ́rọ̀ tí wípé ńgbà táwa kéré late 70s, early 80s, mid 80s, early 90s tá a bá ń wo ọ̀rọ̀ pé wọ́n múná lọ́ngbà yìí ò common. Ẹ jẹ́ ká bára wa sọ tọrọ. How many of you lẹ́rọ̀ tí now tí wọ́n ti wá sún wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti wá di wípé tá a bá ń wo movie lọ́wọ́ tá a bá check time hello Rotimi ṣé o mọ̀ pé náà wà láti bí 4 hours ṣá 5 hours wọn máa múná lọ ẹ̀rù á máa wá bà wá because they have damaged our mental faculty. Crunch Queen Moriyin Morayoma. What am I saying? Wọ́n ti sún wa dé ibi tó jẹ́ pé some communities in Nigeria today wọ́n ní iná for years. Mo wọ́n ń bẹ̀ wá gbogbo orí ẹ̀yin communities bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá lè kàn sí wa á pariwo local government chairman yẹn síta. Ìdí tí ò ṣe síná ládùúgbò yẹn. Ìdí tí ò ṣe sí títì tí federal government ń dẹ̀ allocate owó fún governor tí governor allocate owó fún local government chairman. This is the time Nigerians should all stand up. Now tíjọba bá wá ń tiraka tí Tinubu lè gbé 2,000 tractors jáde under which some people said Rotimi 2,000 tractors yẹn kò tiẹ̀ tó wọn ní Benue lásán. Nínú fídíò yẹn ni mo ti ń bẹ President Tinubu pé ẹjọ́ nítorí Ọlọ́run à ń bẹ̀bẹ̀ ní àṣàkọ ẹni tó bá wà láàyè ló máa lè lórí effect tí tractor ṣe. Ẹ bá wa mójútó insecurity gbogbo àwọn olóṣèlú ọ̀rẹ́ yín tẹ̀jọ́ pín Nàìjíríà mọ́ra yín lọ́wọ́. Ẹ bá wa bẹ̀ra yín pé ìtàjẹ̀sílẹ̀ ti tó. Anywhere ibi tẹ́ ẹ bá fẹ́ gbà fúnra yín ẹ sọ fáwọn ẹni yẹn wípé kí wọ́n kúrò ńbẹ̀. Nigerians have the highest level of adaptation. Nigerians, they have the highest level of adaptation in the whole world. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹlòmíì. I'm telling you the truth. Ní gbogbo nǹkan tí Nigerians ti fojú wí látọwọ́ ẹ̀yin ìjọba kì í ṣe ọ̀rẹ́rẹ́ tó bá jẹ́ lumi ní òkú àti sùn ní títì, but we keep struggling, we keep striving for survival. Now nítorí ẹ̀ ni mo ṣe dúpẹ́ lọ́wọ́ President Tinubu wípé
ẹ ṣe pé tí ẹ kó tractor wọlé. How many of you lẹ rántí pé mo ṣe fídíò kan ní April tí mo fi ilẹ̀ kan hàn wá wípé kálá níjọba tó nírònú wọ́n máa sọ gbogbo ọ̀dọ́ títí wa náà wọ́n máa sọ di mechanized farming processing, tí mo fi sọ́ngbà yẹn wípé kánírùlẹ̀ yìí pé Nàìjíríà ló wà, àwọn pastors àti rà tán, tí mi mọ̀ pé Wale Oke máa ṣẹnu yànkan báyìí tó rá máa tẹ̀ sí wọn lójúlé ní kí n tó mọ gbáwọn èèyàn wọlé. Èpè tó ń rìn òwò lásìmọ̀ fún yín lẹ́nu tí ó sì mọ̀ ràn yín, torí pé títọ́ bá balẹ̀ kò tún padà sẹ́nu mọ́, òun láfi ṣe lẹ́nu. Ẹ ti bayé wa jẹ́ Nàìjíríà débi pé ẹ ti sọ àwọn èèyàn dó lórí burúkú, a sì mọ wò wọ́n sàn lórí fàájànìṣà. Náà báwo ni gọ́ọ̀mẹ̀ntì, báwo ni irú president Tinubu ṣe máa ná òun kó 2000 tractors wọlé, which means even tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n ṣe processing pé ok nílùú báyìí wọ́n fẹ́ lo 100 tractors báyìí, nílùú báyìí wọ́n fẹ́ lo 100 tractors báyìí, like 20 places. Kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ nìkan ni ọ̀rọ̀ tractor yẹn máa mójútó ẹfẹ́ tó bá láròjinlẹ̀. Ọ̀rọ̀ tractor yẹn tún máa mójútó insecurity tán bá kó sínú àwọn ọgbó tí àwọn kidnappers ń sá sí. Ṣé ẹ mọ̀ pé security máa wà tackled to a reasonable extent, àwọn tó ń kidnap èèyàn ní highway wọn ò ní ríbi sá sí mọ́. Bóyá èmi nìkan ni mò ń ronú bẹ́ẹ̀. Then what about job opportunities? What about pé ebi gan reduce? Ẹlòmíì wà, how many of you lẹ rí fídíò yẹn ní 2 years ago tí bọ̀bọ̀ yẹn ní babaláwo àbò ṣègùn tàbádáhùn ṣe kan ní pé kó o lọ mọ̀ jí ọmọ lọ́mọ for 500 naira àti oúnjẹ. How many of you lẹ rí fídíò yẹn? How many of you lẹ rí tí bọ̀bọ̀ yẹn wà Ankara báyìí? Ṣé ẹ rántí? Ṣùgbọ́n tí irú ọmọ bẹ́ẹ̀ tó bá jẹ́ 20,000 naira tó bá fi lè fún ní 500 naira pé kó lọ jíyàn gbé tó fi lè lọ, how much more tó bá ríṣẹ́ tó ń ṣe for 20-30,000 naira lóṣù kò ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí? Now what am I saying? How can the government be struggling and thinking of how to make Nigeria better, but the religious organizations that you and I are funding, they will be coming out without shame, a whole PFN president in the person of Wale Oke, to say this, that church takeover of industrial estates. Hello, Tanimola Logistic LLC. Mma fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá yín lóhùn lórí comment ẹ ṣe, when are you going to be posting Muslim cleric? Mma fi respect dá yín lóhùn torí pé ó likely kò jẹ́ wípé ẹ new lórí platform wa máa fún yín benefit of doubt yẹn. Number one, tẹ́ bá rí cleric or Muslim cleric tó gbá bàbá yín or tó bá yá yín sùn nígbà tí yá yín wà tí ò sọnù kiri, ẹ mú evidence ẹ wá sórí Rotimi Daniels Foundation kẹwù bóyá àní rọ̀ọ̀nẹ̀. Tó bá wá jẹ́ pé ìyàwó yín ni cleric, Muslim cleric yẹn bá sùn tàbí tó tẹ̀ lọ́yàn tàbí ọmọ bíbí inú yín ni wọ́n bá sùn, ẹ mú evidence ẹ wá kẹ wá wò bóyá àní rọ̀ọ̀nẹ̀. Ṣé mo ti dá yín lóhùn dáadáa? However, tẹ́ bá fẹ́ mọ̀ nípa gbogbo rọ́ tó wà nínú Quran àti Muhammad, ẹnìkan ò kí ń jáwàdé, ẹnìkan ò lè dá gbogbo iṣẹ́ yìí ṣe. Mo ní pé kẹ́ ẹ máa lọ sórí péèjì tí wọ́n ti ń ṣe, mò ń sọ lójoojúmọ́, tẹ́ bá mọ̀ tẹ́ ń ṣe torí yín pé tí ì ṣe pé bóyá ẹ kàn fẹ́ wá distract wa, torí pé lórí burúkú yín aṣièrè yín tribalism àti religion náà lè fi báyé Nàìjíríà jẹ́ débi tó dé, torí wípé àwọn agbésùmọ̀mí ò dẹ̀ tí ì pa yín ní ìyá, wọn tí ì pa yín ní bàbá, wọn tí ì gbé yín lọ́mọ, wọn tí ì báyàwó yín sùn níṣojú yín, ọ̀ kí wọ́n bá ọmọ yín sùn níṣojú yín, lẹ́ṣẹ̀ wá ń sọ̀sọ̀kúsọ̀ báyìí torí yín bá pé tẹ̀ mọ́ tẹ̀ ń ṣe. Is it all about tribalism or is it all about religiosity? You think we are religious based on our platform? Kẹ́ ẹ tó lọ ṣe comment lórí platform next time, ẹ kọ́kọ́ lọ find out pé kí náà ń ṣe lórí platform yìí tẹ́ bá mọ̀ tẹ́ ń ṣe. Tẹ́ bá máa béèrè question yẹn next time, ẹ understand tẹ́ ń ṣe lórí platform yẹn.
nìdí ẹ̀tẹ́ Ọlọ́run ṣe fún yín ní ẹnu kan àtẹ́tí méjì kẹ́ ẹ máa lò proportionately lọ́ra láti lọ́ra láti yára láti gbọ́rọ̀ lọ́ra láti fèsì. So mo rò pé mo ti fún yín lánsà tó tọ́ sí yín. You are a victim of any Muslim cleric. Ẹ gbé wá fún wa pẹ̀lú evidence. Tẹ́ ẹ bá ní evidence lọ́wọ́, ẹ fún wa ní ìwé pé ẹ lè dúró sọ ní ṣojú Muslim cleric yẹn. Bẹ́ẹ̀ ni sir Uncle Yomi. Now kí ẹni tó fún wa ní stupid diversion and digression. Báwo ni irú àwọn Tinubu ṣe máa ṣèwọ̀nba tí wọ́n wá ṣe yìí? Nínú fídíò yẹn ni mo ti ń sọ wípé gbogbo ẹ̀yin politician tẹ́ bá máa divert àwọn tractors yìí sí personal use, Ògún ni ó mọ̀ pa yín lọ́mọ. Ìjọ tógun bá fẹ́ mu ẹ̀jẹ̀ báyìí làwọn ọmọ yóò mọ̀ jáde. Mo sọ nínú pé kíní yẹn mo dẹ̀ fi condition sí. Now how can a government be willing to now make sure ẹni tó kó 2000 wọlé tí wọ́n bá tí president Tinubu bá ríṣẹ́ tí wọ́n bá fi 2000 tractors ṣe, president Tinubu ti rí owó ní Nàìjíríà débi wípé wọ́n lè ra 10,000 tí wọ́n ní mọ̀ pé owó kúrò lákàntì àwọn privately. President Tinubu mọ̀ tí wọ́n bá ríṣẹ́ táwọn èèyàn fi ṣe táwọn politicians ẹgbẹ́ wọn ò kó pamọ́ bá ṣe máa ń kó pamọ́ àwọn tó ti lé olùṣọ́ lórí burúkú jáde. President Tinubu tún máa order fún mi. President Tinubu máa ṣètò pé ẹ dúró náà ibi tí ò sí náà yìí ó possible pé kí President Tinubu tó parí ìtẹ̀nẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní ṣètò constitution tó máa gbé àwọn politicians tó bá jalè. Ẹ mọ̀ pé wọ́n lè ṣe yẹn sìn tó ti yé yín ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣùgbọ́n possible tó yẹ pé tí wọ́n bá ń lọ wọ́n á ṣètò constitution pé ẹni tó bá ti jalè jẹ́ ká bẹ́ẹ̀ gé lọ́wọ́. How can we now have such a government at this current time? And the only thing tí Wale Oke lè sọ ni wípé the church takeover of industrial estates is a sign of revival. Wale Oke tálàárọ̀ bá ti ní kó ro ẹsẹ̀ lórí statement to make on behalf of Pentecostal Fellowship of Nigeria. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú àjọ Pentecostal Fellowship of Nigeria tẹ́ bá Nàìjíríà jẹ́ débi tó dé tálàárọ̀ bá ti ní kó rọ yín. Ọlọ́sàn ò ní ju ọ̀sán yín, èyí tó bá ti wá kọjá ọ̀sán alẹ́ ò ní lẹ́yìn. Gbogbo bíkíbi tẹ́ ti wá ná ẹ̀jẹ̀ àti òògùn àwọn ọmọ Nàìjíríà sí kíkorò bẹ̀rẹ̀ sí ní sun láti bẹ̀ dípò dídùn. Wale Oke kí ni mò ń sọ? Gbogbo bíkíbi tẹ́ ti ná owó òògùn olóògùn sí ní ètí ìjàta ní ètí ìjẹyọ̀ láàárọ̀ yìí. Gbogbo bíkíbi tẹ́ ti ń ṣèpàdé orí burúkú láti ba yé àwọn ọmọ Nàìjíríà jẹ́, gbogbo àwọn ọmọ yín lẹ́yìn òdì wọ́n mọ̀ rí bàlùjẹ́, wọ́n mọ̀ dùbúlẹ̀ àìsàn. Olórí burúkú yín ní tìjú wọ́n wá ń sọ wípé àgbàlagbà yín pé ó yẹ ká máa respect yín. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ti jáde out of pé nǹkan táwọn bàbá ẹ̀ ṣe yes kò dáa, but Mr. Rotimi ẹ máa ṣe díẹ̀díẹ̀ fún wọn. Ṣé ẹ lè sọ fún mi pé kí a máa ṣe díẹ̀díẹ̀ fún wọn nísìnyí? Ṣé báwọn ló bà business yín jẹ́? Kíru Wale Oke sọrú nǹkan báyìí síta ká má tí ì rí ẹni pásítọ̀ tó máa jáde tó máa jẹ́ wípé Awikoko ló kọ́kọ́ máa sọ̀rọ̀ lé lórí. Pé kí àgbàlagbà tó kàwé tó ka ọpọlọ, these are the same men tó enjoy the best of what Nigeria has ever given. Wale Oke is one of those good for nothing elders who enjoy the best of what Nigeria give. Àfàwọn tó bá jẹ́ pé irú àwọn ẹkẹgbẹ́ wọn tí ó lè lọ sí school gbà yẹn tí ń bá parọ́ ẹja ni. How can you people be showcasing, be tearing the body of Jesus Christ with your lies, with your wickedness? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń fi action yín, bẹ́ẹ̀ ṣe fi ń pull down body of Christ, làwa Fàájà nation máa bá yín pull it down the mọ́ ẹ̀yin olùṣọ́ lórí burúkú yìí. How did we get here, Nigerians? Am I speaking to the youth today? Kẹ́rí wípé gbogbo àwọn bàbá tẹ́ sábẹ́ wọn tẹ́lẹ̀ ń wá Ọlọ́run. It is high time you woke up from your slumber. These are men that we should already
ó yẹ ká ti máa ṣètò tí Túndé Bákàrè sọ lórí wọn, ká máa sú wọn lọ́tún lọ́sì both home and abroad. Elédùmarè á dẹ̀ fún wa ṣe. Bàbá ṣe ń tilẹ̀kùn mọ́ yín nílé láàmú tilẹ̀kùn mọ́ yín lẹ́yìn odi. Enough is enough. That you will say this, that pé revival. It is revival that churches are taking over people's businesses, people's jobs. Mo wá béèrè lọ́wọ́ yín, ṣé Jésù yín gan ti ṣe tán láti rọ mánà sílẹ̀ fún wa ní Nàìjíríà àti kúèrè? Mo ń béèrè ní bàbá Wale Oke. Gbogbo bíkíbi táwọn ọmọ yín bá wà àtọmọ ọmọ ṣẹ, wọn ò mọ̀ rí bàlújẹ́. Àyàfi tí wọn bá gba 1 naira lọ́wọ́ yín. Àyàfi tí wọn bá gba 1 naira lọ́wọ́ yín níbi tẹ́ ẹ sún Nàìjíríà dé. Ẹ sún wa débi wípé tí abiyamọ bá ń wo àwọn ọmọ ẹ̀ tó ń jáde láàárọ̀. It is one thing pé àwọn abiyamọ ń sunkún ìbànújẹ́ pé àwọn òrò ń jẹ fún ọmọ ní Nàìjíríà tó ń ṣàn fún oyin àti fún wàrà níbi tẹ́ ẹ kó pamọ́ dé. It is another thing pé abiyamọ máa rò pé ṣóun sì máa rá àwọn ọmọ yìí, ṣóun sì máa rí àwọn ọmọ òun tó ń jáde yìí. Ó wá di wípé nígbà táwa kéré tá a bá tètè wọlé wọ́n ti mọlé ọ̀rẹ́ wa táwa. Ẹ lọ pè wá Rótìmí ń gbá bọ́ọ̀lù nílé àwọn ọ̀rẹ́ ẹ̀ ní gbàdá lẹ́nu. Thank you so much, Gorilla Boy. Thank you so much. Ẹ lọ pè wá, ilẹ̀ ti ṣú kò ní mọ̀ pé ilẹ̀ ti ṣú, ẹ lọ pè wá kó wá ṣiṣẹ́. Thank you so much. Ẹ wo bí tẹ́ ẹ sún Nàìjíríà dé tẹ́ pé tí wọ́n bá close ní 2 tọ́mọ ò bá tí wọlé ní 4 ní Nàìjíríà lé níbi tẹ́ ti ń pe Jésù, tẹ́ ti ń pe Muhammed, tẹ́ ti ń gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀. Tí ọmọ ò bá tí wọlé ní 4, BP tó wà lára àwọn òbí lẹ́ni ogun ò lè kó tán ní Nàìjíríà. How did we get to a level of wickedness where the people that are handling affairs in the religious sector, they are so mean and wicked? Ìdílé tẹ̀dẹ̀ ti jáde mi ti mọ̀. Family ti gbogbo yín pátápátá ti jáde. Ká má wàá rí pastor kan tí ó mọ̀ báyìí pò pé irọ́ ni sẹ́. Irọ́ ni sẹ́. That an elderly man will be saying this, that church takeover. How many of you lẹ́yìn kakini lẹ́yìn mi? Church takeover of industrial estates. Ọ̀rọ̀ tó yẹ kí ọ̀dọ́ sọ kí wọ́n máa ṣàládà kan mọ̀ ṣànígbò pé ṣó lórí burúkú yẹn ni níbi tẹ́bi ń pa wá dé ní Nàìjíríà. Ẹ̀yin olórí burúkú wá fi òróró àti anointing wèrè gbéra yín sí level pé kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀ mọ́. And some of you that are saying, and touch not my anointed and do my prophet no harm. Touch not my anointed and do my prophet no harm. Olórí burúkú yín lẹ́ka nínú ìwé tẹ́ ń gbé kiri tẹ́ fi bà Nàìjíríà jẹ́ yìí. Olórí ibú yín lẹ́ka bẹ́ẹ̀ pé even David tẹ́ pé ní a man after God's heart. Olórí burúkú yín sọ wípé nígbà tí David mú Ùráyà tó rán lọ sójú ogun torí Báṣébà, torí òbò àtọyàn Báṣébà, David fún rẹ̀ tó yẹ kó wà lójú ogun. Sister yọ ní tèmi ẹ má bínú jàre. At the end of the day, nígbà tó yẹ kó wà lójú ogun kò lọ sójú ogun, ó ń ṣeré káàkiri ní bákónì ló fi ganjú mọ́ ìyàwó ọmọọṣẹ́. Finally kí ló ṣe? Ẹ lọ bá ń pobìnrin wá. Ó dẹ̀ kí ọmọ lọ́mọ mọ́lẹ̀, ó fún ní dọ́gì tó dáa, ó fún ní scissors tó dáa, ó fún ní reverse cowgirl tó dáa, ó fún láwọn dìbà gidi. Ó ṣe débi pé gbogbo style tó lè doyún ló fún ẹni ẹlẹ́ni níjọ́ náà lọ. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Ọkọ wá dé, ó wá ń try láti cover ẹ̀ṣẹ̀. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin èèyàn rádáadáa tẹ́ pera yín ní kírísítẹ́nì àbí pásítọ̀ àbí kìnnìkan yìí? Àṣírí yín ò ní bò láàárọ̀, kò ní bò lọ́sàn-án, kò ní bò lálẹ́. Ìkòkò ọbẹ̀ yín tó ti fọ́ ẹ̀ ní rí díbọ́díbọ́dí láyé. Ṣé ẹ rántí díbọ́díbọ́ tá a máa ń lò láyé ìgbà yẹn? Díbọ́díbọ́ ò ní di. Ìkòkò ọbẹ̀ yín ti fọ́, ayé yín ti bàjẹ́. Ẹ̀ ní rí bá ti ṣe ẹ̀ ní rọ́nà gbègbè yín olórí burúkú rádaràdà yìí. Bí àṣírí David ò ṣe bò ń jọ́nà lọ, àṣírí yín ò ní bò.
gbogbo àdúrà tó wà nínú Psalm 35 and Psalm 109 kó mọ jẹ́ tiyín, kó mọ jẹ́ tìdílé yín, káwọn ọmọ yín mọ dọmọdọmọ, kán mọ tọrọ jẹ, kán mọ tọrọ mu, both home and abroad. What am I saying? Finally, ó sọ fún Uriah pé okay, o ti mú report ogun wá fún mi, máa lọ lé lọ báyàwó ẹ̀sùn. It was even the Uriah that was saying, how can the children of God be at the war front and I will have the audacity to go home and rest and sleep with my wife? Ṣé ẹ rántí nǹkan tí David ṣe? Ó rọ Uriah lọ tí yó wípé bóyá bó ṣe mọ tí yóò tán yẹn o, á dẹ̀ máa lọ lé, á lọ dìbà ìyàwó ẹ̀ kan lè sọ pé òun ló lóyún. Finally, ṣe rántí tó ṣẹlẹ̀ nígbà tí David já jí láàárọ̀ lórí pé ẹnu ọ̀nà courtyard ni Uriah tún sùn sí. Ó wá kọ lẹ́tà fún níbo lọ fún ọ̀gá wọn lójú ogun. Kí ló kọ sínú lẹ́tà yẹn? Ó ní wípé gbogbo ibi tógun ti gbóná ẹ tì síbẹ̀ kẹ́ padà lẹ́yìn ẹ tì síbẹ̀ ẹ padà lẹ́yìn. That was how David orchestrated and masterminded. Ṣé gbogbo àwọn Wale Oke, gbogbo àwọn bàbá Adébóyè àǹkó, ṣé gbogbo wọn pátá ṣé wọn mọ mastermind bí wọ́n ṣe ń ponú yín pọ̀ Nàìjíríà? Ṣé wọn máa ṣe? And they don't have, some of you máa sọ pé dementia ló yọ bàbá Adébóyè has never had dementia. Bàbá is still very smart. It's either you take it or you leave it. Kumuyi is not down with dementia. They are still very smart. And what happened? Whatever David wrote and gave to Uriah happened. Ẹ wá kọ sínú Bíbélì yẹn pé inú Ọlọ́run yẹn wá bàjẹ́. Ó bàjẹ́ débi wípé ó ní láti máa rán Nathan torí ẹni àmọ̀rí ìbáàkú lọ́rọ̀ biblical God torí òun náà fún rẹ̀ láìkè ẹ̀jẹ̀. Ó fẹ́ràn ẹ̀jẹ̀ gan. Nígbà táṣìírí bá tú tán ẹ fúnra yín lẹ́ẹ̀mọ́ fúnra yín lóògùn jẹ lórí ọ̀rọ̀ Bíbélì yìí. Kí ló ṣe? Ó wá fẹ́ bá Ṣébà ní ṣùlọ́kà. Ó fẹ́. Kí ni biblical God dẹ̀ ṣe ń gbà yẹn? Ó wá gbé Nathan dìde. Ṣé bí story yín ni? So why is it now difficult for you people to believe that, okay, let's assume that pé bóyá method àti ẹ̀ ń lò ó hàṣì jù fún yín torí olórí ibu yín ti jókòó sórí irọ́ for donkey years. Some of you will now make comments, Rotimi irú ẹ kéré sẹ́ni tí irú Olúalọ́ lè dá lóhùn, irú ẹ kéré sẹ́ni tí bàbá Ezekiah lè dá lóhùn, irú ẹ kéré àtẹ̀yìn àti gbogbo àwọn tá à ń sọ yìí, ó fọjọ́ kejì ọjà ẹ mọ̀ mú ni, ẹ mọ̀ lé ẹ̀ ní rí bá, ẹ̀yin olùṣọ́ lórí burúkú, ṣẹ́yìn ọkàn yín ò mọ̀ jẹ́ ẹ̀yin ni. Finally, ó wá rán Nathan sí. Nathan náà wá débẹ̀. Ó ní kábíyèsí o, yíká ọ̀tún, mo yíká ọ̀sìn, nǹkan mo ṣe kábíyèsí fọba o. Nǹkan kan ló ṣẹlẹ̀ nílùú tí mo mú wá ọba. Kí ló ṣẹlẹ̀? Lórí àpèrè ẹ̀ náà ló wà o. Arákùnrin kan wà tó ní agbo ẹran tó pọ̀. Ṣùgbọ́n ńgbà tó wùn kó jẹran, instead kó mú kan lára àwọn agbo ẹran tó níyẹn kó dẹ̀ pa kó ṣàsùn, kó ṣe sísè, kó ṣe bíbọ̀, kó ṣe díndín. Kábíyèsí jẹ́jẹ́ mọ̀ pé kò ṣe ló ní pé kí wọ́n lọ gba ẹran tí o tòṣì kan ní, ẹran kan ṣoṣo tó ní, ó ní pé olóhùn òun. Ṣó dẹ̀ ṣe bẹ́ẹ̀? Kábíyèsí ó ṣe bẹ́ẹ̀, ó gba ẹran yẹn, ó dẹ̀ pàdánù, ó pa ẹran yẹn, ó dẹ̀ jẹ ẹran yẹn. Ó sì tún pa ẹni tó ní ẹran yẹn. Wọ́n ní inú bí ọba Dáfídì torí pé kò mọ̀ pé òun gangan ni sórùn lára òun, iṣu ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ṣe ló yaṣẹ pé who is that man? Ta lọkùnrin náà? Nathan wá nawọ́ sí ìwọlẹ́ni náà. Èmi Rótìmí Awikoko mú Bíbélì yín wá fún yín lénìí. Gẹ́gẹ́ bí Nathan ṣe lọ síwájú ọba Dáfídì ìjọ náà lọ. Ó wá sọ fún pé ìwọlẹ́ni náà. Ìwọ yìí wọ́n ní Dáfídì rẹra ẹ̀ sílẹ̀, ó rẹra ẹ̀ sílẹ̀, ó da ẹrú sórí, ó ṣe ó mọ̀, ó tutù, so that ìgbà yẹn gan-an ló kọ Psalm 51. Olúwa ṣàánú fún mi, have mercy upon me, O God, according to your loving kindness, according to the multitude of thy tender mercies.
blot out my iniquities. Tẹ́ bá kà lọ sísàlẹ̀. Tó nígbà yẹn ló kọ. Finally, ṣe rántí tó ṣẹlẹ̀. Nathan is speaking today. How many of your Jews even have the spirit that is described, spirit of humility, that is described here? To come down from that pedestal, tọ́lọ́run ò gbé wọn sí, kí wọ́n gbàgbé nǹkan èèyàn máa sọ. What will people say if I say the truth? What will people say? Àwọn tó ti ń kẹ́ mi gẹ́gẹ́, tó ti ń dọ̀bálẹ̀ fún mi, tó ti ń kúnlẹ̀. Tó bá jẹ́ pé hell àti heaven story yín rí lè lóòótọ́. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ̀ rẹ̀, àwọn bàbá Adébóyè àti kúrò lórí àpèrè tán jókòó sí. Wọ́n á ti kúrò bẹ́ẹ̀ tipẹ́. Torí wọ́n á máa rántí orin tán fi dè wá mọ́lẹ̀. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilépa mi nù. Kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilépa mi nù. Kí n má ṣe sọ ibi tí mò ń lọ. Yàrá tí orin yẹn. Wọ́n máa wá kọ give me all in my lamp, keep me burning. Give me all in my lamp, I pray. Give me all in my lamp, keep me burning, keep me burning. Ẹni tó bá dẹ̀ máa jẹ́ kí òróró òun mọ́ dùn nínú àtùpà kò ní wá ilé ayé mọ́yà bẹ́yìn olùṣọ́ lórí burúkú ìṣèwà mọ́yà. Mo wá bèèrè nínú fídíò mi lálẹ́ àná, bàbá Wale Oke, ẹ dúró náà, tẹ́ bá sọ pé the revival ní church taking over of ẹ̀sìn, ẹ kó tán bá bíyà láyà yín dà, ẹ kó gbogbo òwe church yín síta. Ẹ kó gbogbo òwe property tẹ ní home and abroad síta. Tẹ́ ẹ bá lè kó síta káwọn èèyàn rí wípé orúkọ yín nìkan ló wà bẹ́ẹ̀ kì í ṣe orúkọ àwọn tẹ́ ń kó káàkiri tẹ́ ẹ pè ní church members yìí. Ọmọ àlè ni yín tẹ́ ẹ bá lè kó síta. Because the body of Christ requires transparency now. Tẹ́ ẹ bá ti lè kó síta, ọmọ àlè tó yín láyé yìí ò sì ní challenge yín. Ẹ kó òwe tẹ́ ẹ sọ pé church is taking over estate. Ẹ kó gbogbo òwe church yín síta home and abroad. Ẹ kó síta tán bá bíyà láyà yín dà. Kẹ́ jẹ́ káwọn èèyàn lórúkọ tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ pasán ni. Wọ́n tiẹ̀ ti ń pasán yẹn ọ̀rọ̀ bí olójẹ́ kírú ọ̀rọ̀ rádaràda ẹ̀ máa jáde lẹ́nu wọn. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ jáde, kírú ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu àgbàlagbà tó wà ní Nàìjíríà nígbà tí wọ́n ń fáwọn èèyàn ní tíkẹ́ẹ̀tì owó oúnjẹ ní University of Ibadan. How many of you lè rántí? Wọ́n ń fún àwọn student ní owó tíkẹ́ẹ̀tì oúnjẹ, tíkẹ́ẹ̀tì bọ́ọ̀sì. Èmi ń wọ bọ́ọ̀sì nínú UI tá a máa ń lo tíkẹ́ẹ̀tì pink kan báyìí tó tíìkì kan báyìí. Tí kíní bọ́ọ̀sì yẹn máa roll, tẹ́ bá ti sọ tíkẹ́ẹ̀tì yẹn sílẹ̀ máa roll, ní kíní yẹn máa roll ẹ máa wọnú bọ́ọ̀sì tí ò sì cheating rárá. Èmi yẹn experience yẹ. Àwọn ògbèrè olórí burúkú tó jẹun náà lélẹ̀. Àwọn ẹgbẹ́ wọn ń kàwé, àwọn ń ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Wọ́n dé stage kan wọ́n lọ́lọ́ ń pe àwọn. Ṣẹ́ni páyìn àtọ́lọ́ yín olórí bu ni gbogbo yẹn yín olùṣe aláyé bàjẹ́. Àwọn èèyàn wá ń gbàdúrà pé wọ́lọ́run gbogbo alónigbó fún ibi, gbogbo agbára tó fẹ́ lòmígbó fún ibi. Ẹ mọ̀ pé Wale Oke wà lára àwọn alónigbó fún ibi. Ẹ mú secretary yín, ẹ di níbà ẹ dó lóyún. Gbogbo ẹ̀ ló wà lórí ẹ̀rọ ayélujára. Olórí burúkú yẹn á ṣe máa preach holiness, ẹ mọ̀ preach pé ọ̀run kan wà. Nígbà tẹ́ ẹ̀ ń ti oko bọmọ lọ́mọ nídìí gbogbo bí tẹ́ ẹ ti kì í bọ̀ nídìí, ẹ má bínú o. Ẹ mọ̀ rántí pé ọ̀run kan wà gbà yẹn, ẹ rántí holiness. Ẹ mọ̀ pàṣẹ, ẹ mọ̀ ṣòṣì bí ẹran aṣẹ́wó yìí. Ẹ̀yin olùṣẹ́ ẹ mọ̀ rí àwọn ọmọ yín nínú situation tán máa wọ̀ níbi tẹ́ gbé Nàìjíríà dé. Ìbànújẹ́ ò mọ̀ gorí ọkàn yín, gbogbo ẹ̀yin pípì pátá. Ẹ ní ẹ̀rí ọkàn rárá. Experience tèmi ṣe àlànà ẹ̀rí ọkàn ni ò jẹ́ kémi bọ́mọ lọ́mọ sùn náà. I am not better. I just have an iota of conscience of mind. Bí tí n bá báwọn ọmọ èso lọ́ndẹ́ level tó bá lọ dùn mẹ́ lẹ́nu tó di kó bẹ̀rẹ̀ sí ní dókó káàkiri tó kàgbé ẹ̀. I can proudly say that today. Ọmọ yẹn á bá péjì mi pàdé ìjọ kan wá tí bóyá ó lè wá sọ pé truly this guy tó bá jọ́wọ́ ẹlòmíì ló ń kó sí ń jọ yẹn ni kì í ṣọ́ rere yóò dán tó tí ó fi graduate ni. Lọ́mọ tá a sọ very beautiful lady or girl nígbà yẹn torí girl ni màá pè ń gbà yẹn. Ẹ̀yin olórí burúkú yìí gbé báìbù káàkiri ẹ̀ mú secretary. Báwo ni secretary olórí burúkú yìí dẹ̀ lélẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní kí wọ́n máa múra náà ṣe discipline ara yẹn ni. Ẹ̀yin olùṣìtẹ́ ti lé orí burúkú jáde.
And lastly, kí má bá sọ̀rọ̀ jù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé igi ńlá ẹ bá ń pe nọ́mbà igi ńlá kan náà, ṣé pool of Bethesda tó lórí burúkú ẹ̀ṣẹ̀ l'Abuja, ẹ fún wa ní evidence iye èèyàn tí pool of Bethesda yẹn ti heal apart from owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn kan tó wọbẹ̀. Igi ńlá olórí burúkú, olórí páàgùn bíi kẹ̀kẹ́ náà, ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀, èèyàn mélòó evidently ní pool of Bethesda yẹn ló ti wòsàn. Ọ̀yá kìlómẹ̀, are you ready to make us investigate àwọn tó olóòjì dìde nínú sàòkú? Ọ̀yá kìlómẹ̀, are you ready to allow us to investigate? All of you will never know peace. Fàájà ìtúsílẹ̀ dé, fàájà òótọ́ dé. Truth, love and humanity all the way. Ẹ wá kọ́ chọ́ọ̀chì káàkiri, kò sí school, kò sí hospitals, olórí burúkú yín báyé wa jẹ́ débi pé tẹ̀yìn bá wá sí kẹ́ máa wá abroad. The next one tẹ́ máa wá, àwọn doctor ó mọ̀ ṣìṣe lára yẹn ni, wọ́n mọ̀ fi yín ṣe experiment ni. Gbogbo ẹ̀yin olórí burúkú yìí, títí kan ètò wá ṣe prostate cancer treatment labroad, tẹ́ rò pé bóyá àmọ́. Ẹ máa wá sọ fáwọn tó wà ní wípé ẹ lo oògùn rí, ẹ̀yin olórí burúkú ẹ̀yin lẹ́yìn ológun rí. Èyí tó ń lo special water ńkọ́, special sodium water nínú yín. Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń yọ sólà ń yọgbọ́? How can the body of Christ be so filthy and wicked? How? That you mentally damage a people of the Almighty Eledumare. How? I am begging us, we the youth, the first thing we can do, Benny, Pikachu, sodium water, Benny, special water, Benny. I am begging the youth, Nigerian youth, both home and abroad. You may not understand this. Life is far worse for some Nigerians abroad than you can ever imagine. And I will tell you why. How many of you saw the video about last year? Níbi tí àwọn immigrants, àwọn tó káwọ́ sókè ní Canada, tí wọ́n ń gbé nínú tent, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ṣì ń rílé forí pamọ́ sí lálẹ́ o, nínú òtútù inú tent náà ń sùn. Àwọn ọmọ oníbìí níran láti Nàìjíríà. But they had to run away because of irú àwọn Wale Oke yìí. Life is unbearable, is more unbearable for some Nigerians outside Nigeria than you can ever imagine. And I weep when I see my brothers and sisters in that condition. And I will never keep quiet until when the right thing is done. Thank you so much, Authentic. Some of them by there. Kilode, what have Nigerians done? What are we asking for? What are Africans asking for? Are we asking for too much? Kì í wá ṣerú àwọn Wale Oke yìí nìkan náà máa ṣorí burúkú o. Kì í ṣàwọn ọmọ wọn nìkan ló máa ra nìra o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ń ṣiṣẹ́ yìí, both home and abroad, tẹ́ fi ń bà wá láyé jẹ́, kí gbogbo àdúrà tá a ṣe kó mọ̀ mọ́ yín tọmọtọmọ, kó mọ̀ mọ́ yín tilétilé, kó mọ̀ mọ́ yín tìrantìran. Tá a bá rí kankan nu yín tó ń fi owó àìmọ́ owó ẹ̀jẹ̀ lẹ́jọ́ owó oògùn ológun tó fi ń bọ́yà tó fi ń bọ́ bàbá, irú àwọn bàbá bẹ́ẹ̀ ó mọ̀ ra pósí fún yín, ẹ̀ ní rájé jẹun. Gbogbo yẹn pátá tẹ́ ní wípé àwọn ọmọ Nàìjíríà ò ní nítùsílẹ̀, wọn ò ní gba ìsinmi, pé wọ́n mọ̀ ṣiṣẹ́ bí ẹni wọ́n mọ̀ jíjẹ lérí ni, bẹ́ẹ̀ ni ó ṣe mọ̀ rí fáwọn ìdílé yín, ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́. We have churches, more than 500 churches. Àwọn ọmọ ò lè lọ sí school. Gbogbo tó yẹ kó fi kọ́ secondary school. Gbogbo tó yẹ kó fi. Can you imagine? Ordinary primary school, public primary school, kò sí. Wọ́n ti fi kọ́ church tán. Èyí tí wọ́n fi kọ́ ṣọ́ọ̀ṣì, sọ́rí èyí tó fi kọ́ ṣọ́ọ̀ṣì nínú ilé yẹn bẹ̀ church wà ńbẹ̀. Kò sí primary school ẹyọ kan báyìí nínú gbogbo community yẹn. Ibi tí èyí tẹ́ ẹ máa rí òun ni private, ẹjọ́ èèyàn mélòó ló lè afford private school ibi tí Nàìjíríà lọ́wọ́ yìí. Iná gan kò sí iná. And they keep building churches every day. My voice one is Shibo every day. Lọ́dọ̀ ń pè yàn.
ẹ wo fídíò man tí ẹ sẹ́ndì sí mi yẹn tó jẹ́ pastor redeem so táwọn èèyàn rìkọ́dì nínú bọ́ọ̀sì ẹ wo bí táyé ẹ wo bó ṣe rí. àwọn ti bá ti yẹn mọ́gì náà ṣé ẹ̀yin ò rí ni. mo rí. ó ti ya wèrè sí títì ara nǹkan tẹ máa ń tẹ̀ lè máa ń tì ṣé wọ́n fẹ́ sọ pé wọn ò rí títì bó ṣe ya wèrè yẹn sí títì. táwọn èèyàn dẹ̀ sọ nínú bọ́ọ̀sì yẹn pé redeem member ni o. ṣèbí wájú redeem ló wà. bẹ́ẹ̀ni. ẹ̀yin ò rí ni. wájú redemption camp ló dúró sí náà tó ti ń control gbogbo mọ́tò tó wà tó ń lọ express. kò sí common school ẹyọkan ní community yẹn dé pé ìjọba ló kọ́ ẹ wá wo bí ebi ṣe ń pa àwọn èèyàn ẹ̀jẹ̀ ń kọ́ churches ẹ̀jẹ̀ ń kọ́ kiri ṣé ọlọ́run tó wọ pé kọ́ church yẹn ṣé ó ní kọ́ máa kọ́ school tí wọ́n á fi ní knowledge ni tí wọ́n bá jẹ́ sọ̀rọ̀ wọ́n á ní pé ọmọ èṣù ni wọ́n. àwọn ayé aláyé tó ti bàjẹ́ ńkọ́ sọ́ọ́rì mo fẹ́ sáré divert díẹ̀ and the woman lady tí wọ́n infect with HIV nìyẹn fine justice to take place but ayé lady yẹn tó ti bàjẹ́ ńkọ́ can it be reversed because nǹkan tèmi ṣe ń rò láti àná tèmi ti ń gbọ́rọ̀ yìí ni o pé ayé tèmi tó ti wá bàjẹ́ ńkọ́ ní ìmọ̀ bóyá ó ti lọ́kọ o ẹ bẹ́ẹ̀ parọ́ fún yín tí ò bá ti lọ́kọ ẹ wò gunners ni. bẹ́ẹ̀ni kò tí ì lọ́kọ. kò ì lọ́kọ gunners ni. bẹ́ẹ̀ gbàdúrà láti sìn di ọ̀la pé kó mú kọ́lọ̀ mú HIV yẹn kúrò kò lè ṣiṣẹ́ kódà kó tẹ̀ wá pé kò sí HIV yẹn lára ẹ̀ ẹ má yẹ kọ́ kò sọ́kùnrin àbí ẹbí tó máa lajú ẹ̀ sílẹ̀ pé kí wọ́n fẹ́ ro obìnrin bẹ́ẹ̀. ayé tó ń gbọ́ ti bàjẹ́ àkáǹtì wo ni kọ́kọ́ sí fine justice has been taking place. ẹ wá ní kọ́ máa sọ̀rọ̀. you need to see bí ebi ṣe ń pa àwọn èèyàn lé ebi gidi ni o ibi tó ṣe dé wọ́n ti ń mú ata gbígbẹ wọ́n ti ń kà ní 20 bits wọ́n ti ń kà sínú ẹmọ ṣúgà lọ́dọ̀ tó fi ń ṣe yọ̀dí láyé ìgbà yẹn wọ́n fi ń di yọ̀dí wọ́n ti ń kà sínú ẹ̀. I will send one video to you ọgbọ̀nà kínkìn báyìí lọ́ndì 500 mélòó lẹni tó ní ọmọ mẹ́ta ọmọ márùn-ún fẹ́sì wọ́n yìí ń ṣe 20 nylon. àwọn pastors yìí bẹ́ẹ̀ ra mansion káàkiri wọ́n ń ra mọ́tò wọ́n ra private jet káàkiri ẹ wá là ń ṣépè fún wọn. ẹ bá tún rí wọn nínú òrùn especially lẹ́mi àwọn tẹ̀túrẹ́ wọn kan choosing ni wọ́n máa rìn nínú ẹ̀rọ fún wa yìí I saw it in Nigeria. choosing kẹ̀ yẹn ló wọ́ olórí burúkú ni wọ́n máa rìn kiri báyìí wọ́n á jẹ̀ máa làágùn bọ̀ nígbà ọlọ́run ń pè wọ́n ní kí ló ń pè Ìjẹ̀ṣà road. ẹ ṣe ìyá àmọ́ ẹ ṣe. ọ̀rọ̀ yìí kàn gbogbo nǹkan tí àwọn pípù yìí mo fẹ́ padà sórí ọ̀rọ̀ lédi tó ṣe kìíní yẹn tó ní tán ìfẹ́ HIV yẹn ṣé ní nǹkan tó gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé tèmi pásítọ̀ ni kàn fi sílẹ̀ wọ́n á dákẹ́ ó wá ní ọ̀rọ̀ yẹn wá ní afẹ́ lọ nǹkan tí lédi yẹn tó gbú ẹ̀ rí àrọ́mọdọ́mọ yín obìnrin wọ́n á kàgbákò HIV yẹn. àṣẹ Èdùmàrè. lágbára ìkúnlẹ̀ àwọn abiyamọ ó ní bí ọmọ sọnù nílùú Nàìjíríà ẹ sọ pé kí ló kàn pẹ̀lú ẹbí ẹlẹ́bí ọmọ ẹ̀mí èèyàn náà pé ṣé tó máa fi ọkọ fún yàn tí mọ́tẹ̀jù bá wọ̀ mọ́ fámìlì lọ gbọmọ ẹ̀ padà ẹ wá ní kí ló kàn pẹ̀lú ẹbí ẹlẹ́bí láì ṣe ẹran yẹn ò kàn gbọdọ̀ sọnù nílùú òyìnbó kéèyàn má wà nǹkan báyìí lẹ́ẹ̀ máa kàgbákò. àṣẹ Èdùmàrè ẹ ṣe ìyá mi. ṣe rí mo ti sọ̀rọ̀ rí mo dẹ̀ tún máa tún sọ wípé Ọlọ́run ló ń lò this is not telling you that for sugar coated mouth. ṣe rí ti gbogbo àwọn tí wọ́n para wọn ní ìránṣẹ́ wọn wá ti tó gbọ́ wọ́n advice pé ẹ̀yin náà má gbà àwa náà dẹ̀ nígbà àwa kan táwa náà gbàgbọ́ wípé a rí etí wà nínú Ọlọ́run dìbò. náà gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ wọ̀nyẹn ẹ̀kọ́ church bó wà lórí òkè kan lọ́jọ́ kan wàhálà tí mo gbé lọ sórí òkè yẹn ìbànújẹ́ tí mo gbé lọ sórí òkè yẹn mo ṣàwò pé Ọlọ́run máa ṣàrí ẹ lórí òkè kí tó padà wá. ìgbà tí bàbá yẹn máa gba microphone bàbá tó lórí òkè yẹn bàbá yẹn ní òun polórin kan ẹgbẹ́ olórin yẹn níye báyìí lóun fẹ́ gbà wípé òun kò ló ti ráyè tóun fẹ́ polórin kan tòun tó yẹ pé owó tóun fẹ́ fi kọ́ orí òkè òun wá kiri ọ̀rọ̀ yẹn bà mí lọ́kàn jẹ́ ó
bá mi lọ́kàn jẹ́ gan mọ́ torí mò ń béèrè lọ́wọ́ ara mi lọ́jọ́ pé orí òkè tẹ fẹ́ kọ́ ẹ̀ ṣe báwa ta níṣòro náà lẹ fẹ́ kọ́ tó túmọ̀ sí pé Ọlọ́run la fẹ́ wá pè mí so mi rí bí kíkọ́ orí òkè ṣe bó ṣe gbọ́dọ̀ bọ́dà yín ju àwa tí àṣẹ wa ní kúkúrú èdè tí mo fi kúrò lórí òkè yẹn mi tẹ̀ mi rò pé mo ráyè tẹ tí ọ́fíìsì bàbá òun débi tí mo fẹ́ ráyè sọ̀ṣọ́rọ̀ mi náà kí ni mo fẹ́ sọ ni wípé gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run I'm not sorry to use it tó èmi náà lára ìránṣẹ́ Ọlọ́run ni but àwọn tí wọ́n ń bọ Ọlọ́run lójú jẹ́ kiri yẹn tó yẹ pé building church taken from agbàlọ́wọ́ Mary and all that tó yẹ pé òun ni wọ́n ń bá kiri ìrọ̀lẹ́ mo sọ́ọ̀bì díẹ̀ so mo ṣe ráyè jáde díẹ̀ wọ́n ra cheeseball lọ́kọ̀ lọ́ bá mi ra cheeseball wọ́n ra cheeseball yẹn dé cheeseball ó ti pẹ́ sí wọ́n ra cheeseball yẹn dé wọ́n ṣe kún cheeseball yẹn dé mo ní ṣé cheeseball táwọn rà ní $10 àgbà ẹ̀ pé ṣé òun ló di ṣé 150 náà ní tẹ̀mùlẹ́ $1 wa mo wá ní gbogbo ẹ̀yìn tí ẹ ṣe Nàìjíríà báyìí mo ní gbogbo ẹ̀yìn tí ẹ ṣe Nàìjíríà báyìí mo ní Ọlọ́run máa bínú sí gbogbo yín náà gbogbo àwọn tí wọ́n jẹ́ tọ́pẹ́ra wọn ní ìránṣẹ́ Ọlọ́run ìfà tí àti jèrè ọkàn sí ìjọba Ọlọ́run which is the real mandate tí ò jẹ́ wọ́n lógún mọ́ tó jẹ́ wípé gbígbà lọ́wọ́ Mary nǹkan tó bá ṣàti mú kó dé ṣọ́ọ̀ṣì tàbí kó tẹ prógrámù and I'm saying this unapologetically Ọlọ́run dẹ̀rọ ọkàn mi pé kì í yé torí pé mo tàbùkù bá ẹni ìránṣẹ́ Ọlọ́run àbí ìjọ Ọlọ́run kan ni mo ṣe ń sọ nǹkan tí mò ń sọ yìí ṣùgbọ́n ẹ ti ń pariwo tó ẹ̀dẹ̀ tí ń ṣí wa níyì ètò ẹni tó bá máa gbọ́n nínú gbogbo tẹ̀ ń wí ó gbọ́dọ̀ ká bá jà ká parí ẹ̀ ká mú tẹ̀gàn sí ká yọ tẹ̀gàn kúrò ẹni tó bá fẹ́ gbọ́ ó gbọ́ ó mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run pàápàá àwọn tó wà lókè they are just taking to build their self build their church build their empire kì í ṣe láti mú ire kankan wá sínú ayé wọn because ó bá gbé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ń sọ ìgbógbó àwọn ìlú òyìnbó gbogbo táwọn òun wo kíní kan tí màá kan pò sí ní ọ̀rọ̀ ìlú òyìnbó yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta ìdẹ̀ ń sunkún mo ní kí ni ìṣòro kankan tá a ní olórí ò dáa àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àdá débi tó lu àti ẹ̀fẹ́ bá sí ẹ̀gbẹ́ nìkan lára wa tó fẹ́ gbà tó bí kan ṣe ní pé òkè tó bá yẹ kó gba owó tá à ń gbà táwọn ẹ̀sọ́ọ̀ṣì lọ́wọ́ àwọn èèyàn nǹkan kan náà la fi ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́ wọ́n ní àwọn ìjọ Ọlọ́run kan ṣe ní orí o mi ò mọ̀ bóyá lóòótọ́ bóyá rọ́ aláwọn ṣùgbọ́n ní àwọn ìjọ Ọlọ́run kan ṣe pé wọn kàn reach out wọn kàn pariwo wọn ṣe lókè ẹ bá ń ṣe nígbà tó bá yá gbogbo wa náà lájọ máa fojú wa rí ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ṣe náà gbogbo wa náà pátápátá là ń fojú wa rí so kí gbogbo ọmọ Nàìjíríà kan lọ gbọ́n ẹ tí èso máa ń parọ́ ni o ẹ ń ṣe pẹ̀lú ẹ̀tanú ni o ẹ ṣe kí gbogbo wa rí ọgbọ́n kan tàbí ìmíì kan nínú gbogbo ariwo tẹ́ ẹ ń pa yìí ó ní kálukú wa lọ gbọ́n kádẹ̀ fún tá à ń ṣe mo fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì nìyẹn fún Ọlọ́run bá fi ṣe ọlọ́kàn kò pé ṣé àwọn tó máa ríran òdì tí wọ́n fi ọgbọ́n kan tàbí òmíì ṣá tí wọ́n fi gbowó lọ́wọ́ ẹ̀ gbogbo pátápátá lè mímọ̀ pa máa dúró ní ẹsẹ̀ a máa dúró níwájú ìtẹ́ ìdájọ́ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀lì ṣe wí tí gbogbo wa dẹ̀ máa jí ṣùgbọ́n kó tẹ̀ tó dìgbà wọ́n ní mọ̀ bọ́ Ọlọ́run kò yá lógún ọdún àmọ́ kó tó dìgbà yẹn nǹkan kan máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn tá à ń fọn rere tá à ń pariwo wọn tá à ń ṣe kiri táwọn náà fi máa mọ̀ tó bá ti wá dé wípé kò tí ì sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn gẹ́gẹ́ bí mọ̀ bọ́ Ọlọ́run tí ò yá lógún ọdún oníkálukú náà gbọ́n